ìyẹ̀rú òkè ọlọ fàmójọ ọlálómi ọmọ kìsù jókòó ọmọ ìjàkan yìí ìjàkan èyí ẹni jà lọfà nílé ọlálómi ìjọsí ìjọ ń ṣojú ebè lọfà ó ṣojú upò nínú oko ọmọ gúnrúngún tí mo rí tí mo dá sàkẹ yàkàlà màgbò tí mo rí mo dá sàkẹ mẹkọ ọlálómi mo rí mo dá sàlà lọbẹ ìyẹrú òkè tí mo rí tí mo dá sàlà lápá ẹ sì rọra là mí o bẹ bá lámì ẹ dákun ẹ má jẹ kí abí ó dilẹ lápá mi ọmọ pisu dára gbada òkè ọlọ́pàá bíi tí yọmẹnu òkè ọlọ́pàá lọ́lọ́fà lọ́lọ́mí ọlọ́mọ ló kù lọ́mọ gbẹngbẹlẹ kúrò ẹ̀kú sá ọmọ tinú lọ́lọ́lá tinú ló lóhun aṣàìmọ̀ owó aṣàìmọ̀ kí kí lórí àgbà kodò nílé ọlálọ́mí ọ̀kan ní amẹ́yìn láwá kó wọn lọ rédò ogun bẹ́ẹ̀ ni wọn ò lè dògùn ọ̀kan ní magùtàn wá kó wọn lọ rédò ọ̀sà bẹ́ẹ̀ ni wọn ò lè dọ̀sà ọ̀kan ní mú màálù gọ̀dọ̀ wá kó wọn lọ rẹ fagún lọ fa nílé ọlálọ́mí ọmọ ṣubú ọlá tí ṣubú láàrọ̀ pàkà lòun bá ta èyí ọ̀pá pa kókó mo bọ̀ lọ fi di mú baba ídélé wọn ṣọjọ́ lé wọn kán ní kése wọn fẹ ìjà wéralẹ̀ níta ilé ọ̀fà akẹ́bàjẹ́ níbo ọmọ ọlọ́fà mọ̀jọ jọjọ́ sí ọmọ pínrẹ láàrẹ ìkan ò gbọ́dọ̀ ojú kan kíkan bá ju kan nílé ọ̀fà nílé lálọ́mí ogun olórí mọ́ kó wọn lọ lálọ́mí o ó dẹ́lẹ̀ kíni o mo gbọ́ gbógun ọ̀jà lọ́fà nílé lálọ́mí ìjọ sí mọ́kápó mọ́kàdà ọmọ ta wẹ́wẹ́wẹ́ mo yá àdá lùbọn mo bẹ̀tù mi tẹ́lẹ̀ kéde ọlọ́lọ́mí ni èso ń jà bàbá òun ni ó dẹ́lẹ̀ kéde ẹ̀ ò wẹ́wẹ́ mo gbọ́ gbogbo ọjà lọ́fà nílé lálọ́mí ìjọ sí mọ́bá kápó mọ́kàdà ọmọ ta wẹ́wẹ́wẹ́ mo yá àdá lùbọn mo bẹ̀tù mi tẹ́lẹ̀ kéde ọlọ́lọ́mí ni èso ń jà bàbá òun ni ìgbà tó tún wá dẹ́lẹ̀ kẹta ẹ̀ wẹ́wẹ́ rẹ̀mí lẹ́kún mo gbọ́ gbogbo ọjà lọ́fà nílé lálọ́mí ìjọ sí mọ́bá kápó mọ́kàdà ọmọ ta wẹ́wẹ́wẹ́ mo yá àdá lùbọn mo bẹ̀tù tẹ́lẹ̀ kéde ọlọ́lọ́mí ni èso ń jà bàbá òun ni mo ní kíní so ń jà bàbá rẹ́gàn ó lè mi lọ́mọ pàpà pópó mo bọ̀ lọ fi di mú bàbá ìdílé wọn ṣọjọ́ mu lé wọn kán ní kété wọn bẹ̀ ìjà wíralẹ̀ níta ilé ọ̀fà lálọ́mí o jẹ́ ká bọ́ sábẹ́ ẹ̀ lẹ́ka fara bẹ́ẹ̀ ara wa lálọ́mí ọmọ bá sùn dára gbada.